ọlọ́run àwọn bàbá wa ọlọ́run 1930 ó ti ṣe tán láti wá ṣeun àrà mẹ́rìírí nílùú èkó ní 2025 crusade outreach èyí tá a gbé kalẹ̀ látọwọ́ CAC agbára ọlọ́run ní ìgbàanì ẹ gbáradì kẹ́ ẹ máa bọ̀ ní national stadium Surulere Lagos níbẹ̀ ni ọlọ́run yóò ti mọ̀ báyìí onípojípe ènìyàn pàdé ọmọ bàbá wòlíì SK Abiara tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mọ̀ wọ́ ẹni tí ń ṣe wòlíì Moses Ọ̀làgójú lọ́lọ́run yóò mọ̀ gbẹnu rẹ̀ sàṣẹ ìpínlẹ̀ èkó àtòrílẹ̀-èdè nàìjíríà lápapọ̀ yóò gba ìtura ọjọ́ Friday 2nd of May 2025 láago 9 alẹ́ dàgò 5 ìdájí ló máa wáyé àkórí ni such a time as this nítorí irú àkókò báyìí olórí ẹ̀mí ni evangelist Tọ́pọ̀ Olútókun yóò wà ńbẹ̀ onírúurú ogun ìdádúró ìdí ọlọ́jọ́ pípẹ́ àìsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọmọ dohun ìgbàgbé bí ọlọ́run yóò ti mọ lo wòlíì Ọ̀làgójú zona superintendent p-zone àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni àmì òróró lọ́run ìwọ́ṣẹ́ àti bá olúwa pàdé pẹ̀lú àwẹ̀ kó wá máa bọ̀ pẹ̀lú ìgò omi kan àti òróró ó dá mi lójú ọlọ́run àwọn wòlíì yóò dáhùn sí ọ̀rọ̀ ayé rẹ pẹ̀lú agbára.